yóò bá láṣeyọrí láyé ọ̀rọ̀ kan ni tó jásí pé ó le ó sì rọrùn. An-najahu. àṣeyọrí kéèyàn ṣàṣeyọrí ó le láti ṣàṣeyọrí ó le kéèyàn tó wá ṣàṣeyọrí ọ̀nà tó wá rọrùn ni. An-najahu. Sabun ala muta'ajjibin. Ṣé rí gbogbo ẹ̀ mo fẹ́ ṣàṣeyọrí tó bá ti lè jọra rẹ lójú ò ní láṣeyọrí. Tó bá ti lè wúra rẹ wọ́n jọjú èmi ni mo tó báyìí èmi ni mo dà báyìí ó kà máa gbọ́ báwọn èèyàn ń ṣàṣeyọrí ni ò ní bá wọn ṣe. Gbogbo ẹni bá ríra rẹ̀ láyé ò ní láṣeyọrí alákọ̀ọ́kọ́ nù. Wa sahalun limutadarri'in. Sálòn. Limutadarri'in. Àṣeyọrí lé fẹ́ni tó bá jọra rẹ̀ lójú ó wá rọrùn fẹ́ni tó bá ní tẹríba. Àbọ̀ lọ́wọ́ kí ló bá tẹ̀fi ní tẹ̀rí tẹ̀fi láṣeyọrí ẹni tẹríba ni. Ẹ bí ọ̀rọ̀ tó bàbá